Orin Dafidi Kerindinlọgọrin. Ní Júdà ni a mọ Ọlọ́run, orúkọ rẹ̀ sì lágbára ní Ísírẹ́lì. Àgọ́ rẹ̀ wà ní Ṣálẹ́mù, ibùgbé rẹ̀ ní Síónì. Níbẹ̀ ni ó ṣe ọfà, asà àti àwọn idà, ohun ìjà ogun. Sélà. Ìwọ ni ògo àti ọlá, ju òkè ńlá ìkógun wọ̀nyí lọ. A kó àwọn alágídí ọkàn ní ìkógun, wọ́n sun oorun ìgbẹ̀yìn wọn. Kò sí ọ̀kan nínú àwọn akọni tó lè gbé ọwọ́ rẹ̀ sókè. Ní ìfibú rẹ, Ọlọ́run Jákọ́bù, àwọn ẹṣin àti kẹ̀kẹ́ ogun sì dùbúlẹ̀ síbẹ̀. Ìwọ nìkan ni ó yẹ kí a bẹ̀rù. Ta ló lè dúró níwájú rẹ? Nígbà tí ìwọ bá ń bínú, ìwọ ń ṣe ìdájọ́ láti ọ̀run. Ilẹ̀ ayé bẹ̀rù, ó sì dúró jẹ́. Nígbà tí ìwọ Ọlọ́run bá dìde láti ṣe ìdájọ́, láti gba àwọn ẹni ìnilára ilẹ̀ náà. Sélà. Lóòótọ́, ìbínú rẹ sí àwọn ènìyàn mú ìyìn wá fún ọ. Ẹni tí ó yọ nínú ìbínú rẹ ni a dá nígbà tí ìwọ bá fi ìbínú ìyókù di ara rẹ ní àmùrè. Jẹ́ ẹ̀jẹ́ sí Olúwa, Ọlọ́run rẹ kí o sì mú ṣẹ. Kí gbogbo àwọn tí ó yí i ká mú ẹ̀bùn wá fún ẹni tí ó tọ́ láti bẹ̀rù. Ó ké ẹ̀mí àwọn aládé kúrò, àwọn ọba ayé sì ń bẹ̀rù rẹ̀.